I'm sorry. I am not your mother. Hey, mommy, sorry, Hey. I love you, Dami. I love you. Hey, Dejo. Please now. Oh, underestimate me, Ke. Ìyá máa ń jáwọ́ ọkùnrin. Bẹ́ẹ̀ sì ni, àwa kọ́ la kọ́kọ́ jẹ èso nínú ọgbà àjàrà. What are you now saying? Ó lágbára. You know we just got married and I understand. Babe, you don't understand. You can't understand how I am feeling. Irú gan ò ṣó nínú ọbẹ̀. Tí màmí ò fi irú sí tẹ́ máa rí nínú ẹ̀ báyìí tẹ́ máa ṣàájẹ lẹ́yọ kọ̀ọ̀kan.